Ogun Sakin Oderinde Alagba ti lu Isoko. Emi ni Oloye Omoboye Ajamu Adepoju Ifabowale Alapa ti lu Isoko. Okay. Agbe mo wa bi omo 50 years. Omo 50 years. Adota odun. Nkan bi 53 years mo wa bayin. Oye olori elegun to alagba ni olori gbugbu awon elegun patapata patapata amo balaye ni e ba odun egun laye ni to yen ni pe ejogun e ni mo jogun re ni odun baba mi ah agbanju ba legun egun talem gidi ni egun oju ogun ni egun yi si degun pataki ninu nilu soko loni yi oni the best ti gbogbo gbajugbaje yen mo pe yes egungun olomo ni gbogbo en to ba ti wa bere omo lodo re bayi dandan ta ba sadu omo lodun odo tin bo o nten dandan o gboro pon mo wa gege bi ase re afi en ti en ba so bi ndi e ti o ba yan laduwa re ogbe to ba ti yan ba aduwa re ti gba bi egun se dayi ni pe nigba ti egun won bere baba ya wa ti jo to se gbogbo wa le ase ni nbi ki oko re ku si inu gbo rere inu gbo rere inu aginju gbo inu oko re ku si won wa pada kuro nbe won lo ri te ilu si ibomi won wa sile aye ile aye ko kodogba won ti ile aye ile aye ogun gbogbo on ti won beere ko se ti won beere lodo lodumare ko se won wa lu ko alawo bawo la sile si taye wa fi le ma lo bayi won wa ni kon kon o lo si biti baba won ku si won lo be nbi baba won ku si nbe ni won wari ta si ni o le ma be iyawo lo le ma bi choko won sun won wa ke si iyawo bana iyawo baba yen pe ko sun ni be so ma be o lo ma sari oko won nba won wa de be won sa wu ile won fi kan igun re igun igun re igun baba yin won sari ada won ba tun lo odo awon kidigboko ogbon won lo ri bere se igun yi awon ti ri bo lan ti le se won wa ni won da so ki won da so won wa ma so ti won ba dahun ki won ko igun igun igungun ki won ko sinu wọ́n bá ti kó sínú aṣọ aṣọ ni wọ́n wà gbélérí ni wọ́n máa jóbù alẹ́ láti inú ògbó tó ń yọ aṣọ ni wọ́n máa jó wọ́n máa jóbọ̀ láti inú ògbó títí tí wọ́n fi dé inú ilé ibi tí wọ́n tún padà tẹ ìlú sí igun iná ni igungun tá a fi ń bọ ara ọ̀run. So idi ti won fi n pe egungun ni ara orun kankan. So se egungun yen lo wa bi oruko egungun wa ni ara lo bi oruko egungun wa n
seri gege bi tan ta gbonju ba gege bi emi oloye ngba mojo mo bere tan an to je baba fun mi won patan fun mi ati badan lati debi ngba debi ade si agbondade nipinle kwara ati be baba wa lati sawode le dile ta ko de sin le dile oba ni sugbon lati dile oba awon to je iya wa ti ejo debi awon sale awo fe won ngba fe n ba si nbe pe eyan mi e ma jina si mi o ngba wa se ko ri bi ati jo ni isin bi isin ti o di pe ami o se kini ti ruke ruke o wa ife nbe ngba na idinu ta fi tedo si bi ile ta tedo si na nbe ni gbogbo wa tin ya pa gbogbo omo dile alapa won ni adua tan baba wa se ni pe aimoye ile kan aimoye ile ra logo olohun gbogbo omo wa ko kan a le si roye ile ti eni ko kan ti gbe na ile lati lo ko iko ah bo se je ni pe ngba na so kaluku ni mo ngbe ti eki ngba ti gun ti dede kaluku lo pin epin ti e so yin oni rin kaluku lo pin ti e gbogbo omo ti nbe laye ngba na kaluku lo wa mu igun to ba kan kaluku ya pa ti e si ototo e di awon elomi elomi le gbe ti e si odo loko ṣugbọn gba to ku sibe tan ko se ni ti o gbe wa le mo so yo okay to ba pe titi e kan le ko le ma lori abo gbo e kan le ko le ma lori ti o ba tun pe titi ti awon ti ba n wa isa oke ti ki ti ba de ogun wa ba ni nebe awon eleyun agbe lo le awon lo lo ma se gbe ni le tele yo di meji po won ye wa awon ti won gbe ti won loju ogun ba ma pe laye ode oni gbogbo ogun ti an lo ogun sai ko ti kan ku soju ogun won meru loju ogun okay eni to ni ogun ti gbe lo ogun ti pa eni to ni eni to ri so an poju ogun lo gbe ri ohun gbe wa le yo wa ma se ni ile ngba ti o si lo ko meji ya o le pe loju ogun lo gbe ri igun ni o le pe nibi kan lo gbe ri igun wa ma ri ninu odo igun na ni igun lo pa opo igun lo pa gbogbo won po si ejo kan ah e ba se kan ba se nbe nbe ori ti a ba pin babalawo hein baba pe babalawo pe ko wa ba wa da ifa boya fe gbiyawo boya fe kuma boya fe lori ra ile ile o ti a ba ni a si sara inu gbogbo igun ni won ko di pe igun ni ka lori ibo to yo boya igun ni igun lagba gbogbo won gbogbo orisa egun la gba won leyin egun ni gbogbo won to tele leyin egun ti wa yi sori gbogbo awon egun to nwe a se ni pe owo egun egun to duro ohun ni baba gbogbo wa ka ta pe ni leyin ni luyi okuje wesu ohun ni agba egun to wa ni ele bi nikan ma n pe agba egun le igun ohun boyo le je pe nitori ko je egun oba tabo je egun kankan so n pe ta ba fi omo ta bi lana joye lo n joba loni ta gbe gbogbo wa la ma do bale fun o le pe tori eyan boye egun ohun ni agba sugbon pe nile yi egun wo ni wọ́n gbé tẹ ilẹ̀ yìí àwọn méjì ni ìbejì lẹ́gùn ìbejì ìbejì ni wọ́n táyé kányìn táyìnì káńdé rẹ̀ ń bẹ́lẹ́dẹ̀ mi kò kú lọ bó ṣe rí nu wọ́n gbé wá lẹ̀ yìí ni wọ́n gbé wá tẹ ilẹ̀ yìí ni eégún ojú ogun ni nítorí bàbá tó ní bàbá tí bàbá rẹ ní ọdẹ níyì lóko rẹ ogun ni máa jà
ogun ni ma ja loju ogun lo ti ri gbe wale nbe ati be lan baba wa ti gbe wa egun oju ogun ni won lo ogun ati be ni an ti gbe egun iwa egun olomo ni ke se egun ti sako ke se egun ti soro egun olomo ni te ba bere gbogbo re te ba bere lo re dandan yo mu se te ba ti fo kankan se yo mu se bi ti on to wa fun nu ori bebo egungun en te egun ko kan ma gba orisirisi ni ton gbo orisirisi ni en te egun ko kan ma gba egun mi alepa malu bo iya to kun ko ka wa lori gura malu bo lu nbe loto olowo ni ra malu ani ru ita na se lo ni se ba se are ni to pa malu ni inu wa bi sugba kan la bi bo ogun igan tun bo wa tun la bi bo ogun igan o be lulu uruko uruko a ma bo uruko bo ogun a ma fa kuko adie to ba gbo dada a ma fi bo ogun ti o ba je pe eyan si fe bo to ti wi pe ti mu se ni tagbara re o ba fe ka to a ma fi gbe bo igun ati obi ti o jin ni o ti ninu leyin ka fe ran bo atadie o mi ngbagbin ta fi bo orisi nkan meta eyele awon orisi nkan merin ta ma fi bo egunun ti gba lo wa ah o gbo mo su ko na esun ka fe njo ba fun gbese ah akoko na tori ope gbigbe ti ngbe wa ninu ile ni dile esogun ara ogbojo yi lo gbo ngbe ti ngbe wa ko lo ka ati ele a le royin re tan a si le dupe re tan lodo won jo ta ba fe dupe re mo ti ewu ki la fe bi dupe lori omo ni dile usa yi a le jo ba wa bi mo opo so ngbo ka wa wi pe a enu awon baba baba enu pipo nle to ba wa bi to le po bi wa ko wopo nle ka ma pe ko si o nbe ko wopo àwọn ìlànà wọn ó mú kí àtúntẹpẹlẹ mọ láti máa ṣe irú bẹ́ẹ̀ ní ìjọ wo ni àwọn aboyún wa ń bẹ rọ wọn pé agbọwẹrẹ irú ijó ni ní àti tún lé méjì sí ta bíbèjì ẹnìkan ṣoṣo bíbèjì tẹlòmíì náà yìí tún múra lọ́wọ́ ní ètò kí wà láà ní wọn yóò sí torí náà ọpẹ wọn sọ ọpẹ wa sọdọ wọn kò lópin bá a ní ṣe rí ni. Tégùn ti ṣe ni pé olúwa tá a wà lónìí yìí à ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pàápàá jùlọ nínú ilé tá a wà yìí ilé alálàpà ní tàǹkógìtì a béèrè lọ́wọ́ egun bàbá tó kọ́lé yìí tó jẹ́ bàbá wa wọ́n béèrè pé a ìwé egun mọ́ fi ìyà jẹ mí nínú ilé tó wà yìí nínú ilé alálàpà ní ilé ní wo tán lọ yìí àwọn fẹ́ kọ́lé wọ́n èso bì egun sọ fún wa pé oṣù mẹ́ta ò ní ilé bẹ̀rẹ̀ lé ilé kékeré la pè lọ́wọ́ àdó ọ́fíìsì àyí egun ìyá akẹ́kanjú egun ni tó bá fẹ́ mú béèrè nǹkan lọ́wọ́ ọmọ rẹ̀ kì í ṣe páàsùn arí lójú àlá ẹni tó bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ yóò lọ́dọ̀ ẹ̀ tààrà ni tó ń tẹ orí písà fi lójúmọmọ bí ti máa ṣe ń tiẹ̀ ni. bí wọ́n ṣe wí orí bẹ́ẹ̀ mẹ́wàá máa ń ṣẹlẹ̀ tó ń gbọ́ ṣùgbọ́n nílé tiwa níbí alẹ́ àti láwọn tí wọ́n kéwu tó pọ̀ tí wọ́n ti di àáfà ṣùgbọ́n lórí bí wọ́n ti di àáfà tó ní ọjọ́ ìjẹfà níbí àtàáfà ni àti lèmọ́mù ni o àti dàdá ni o àtàlájà ni o àtàlájì ni gbogbo wa pè síbí ni wọ́n á gbọ́dọ̀ pè ní àwọn òṣè ẹni tó bá wí pé tó bá kọ̀ pé òun òṣè kò lè tán àyòkù kò lè tó àwọn yòókù bíṣọ́ọ̀sì ní lọ tó bá ti ń ṣe àkókò wo bàbá rẹ ń tí bá ti ń ṣe àkókò kò sọ́nà tó lè gbé bàyọ́ máa rí ṣe ṣùgbọ́n tó bá wí pé bọ́yá
won ko ri bigun ebon ni ta pe ni ebon ni ohun isun ma oro re yo se ku bi ti o se ku si ohun alara ni o mo bi ti oro se ku si ah so ni bo ti bere o da ni listen ta ti se ko ja listen eni ti igun gbadua fun listen so gbogbo ye ni ti o royun ne ni pe kun si so fun pe pelu ogo olohun nwo ya modun o ni oyun so gbo boye ni ti bi ma kun pe kun si so fun pe pelu ogo le to ba tun bi o ko ni ku so yan gbogbo nkan ta eni to toro lodun yin to ba ri be so mo ko yo ma ti pe ah asiku isin o fe di awon igun le so fe lo mi to ba toro kan pe to ba ri ba ele mi nkan ba ele mo wa fun mi gege bi ope tabi adim to ba ti se fun yo tun toro another mi di odo ti nbo pe le mi nwo igun ti to ba le se nkan ba fun mi lodun le mi ba tun se nkan ba fun bo se ri ni okay so ri ru emi ni se oje le mi oje na lo lori gbogbo eledun so ri oje n to je ni se pelu egun na pe ti o ba so je ne be kan so n gbo egun le jade ko yo mehe tori en pin se ti won o ma si ko ne ne buye ko ne ni bola ko gẹgẹ bi gbọ ba nlo bi kan ti o mu yan deyin to kan gbe kekere bokada ni o ba gun to bori okada tin lo so gbe ni o ke ni o ba ri o mo ju o si lai la san ni sugbon ni o ba mu yan meji meta le o gbe ba ji yo won ka bi esi o ba ri o si ri nu awon bi oloye awon oloye awon nan pe ni oloje oloje no wa ni sala gbambe olugbe nbe amari yambe isorun nbe àárín ọjẹ ń bẹ àtọjẹsẹ ń bẹ bámbá ń lọ pẹpẹ bí abakàtí ó bá pé olóyè ọjẹ ó gbọdọ jẹ mẹrin ó dín ní ogún ifá ni atọkùn gbogbo òrìṣà igun nìsín gbégun bá ní nǹkan gbà lọwọ mi bóyá bá bí mo múlẹ lálàá ma be lo fa wi pe orun mi la ala ti mo la ori be o to ni to ba ti po to ni ma bi lere o sa wo ni won bo boya bo ba pe re ni eh se o la ladimu to ba la to ba ni o ni aladimu o sa wo la ladimu o a wa be lori igun igun la ladimu to bo ti ri won fi ti oni owo e pa ni o ma si atona atoka onyo maranse gbogbo o sa yoku gbogbo to sa kokon ba gba oni won ran pe ko lori pe ko wi fun won ẹrin tó ṣẹlẹ̀ ni pé lórí ìyẹn ifá ni akọ́mọ̀ ní pàtàkì gbogbo ohun tá a bá fẹ́ ṣe pátá ọ̀dọ́fá láti béèrè ẹni ọ̀rọ̀ rẹ̀ bá jẹ́ mọ́kọ́ bọ eégún tádùá rè gbà tó bá ti béèrè lọ́dọ̀ ọ̀fá kò sí ẹlòmíì sì lè dé lónìí nísìnyí tó bá tọrọ àdúà lọ́dọ̀ eégún náà pé eégún tó yẹ kóhun ó ṣeré o eégún ó pè tó ń bá ṣe nǹkan báyìí fún ọ ihun tó ṣeré tó bá ti mú ṣe àdúà rẹ̀ tó ń tẹ̀síwájú nu ṣùgbọ́n ẹni ọba kùnà tí ọba ṣe ni mọ́ dàbí ẹni pé mọ́ yọ ọ́ lẹ̀ díẹ̀ so ori ori ki won o defend lori ile kaluku to n gbo ile kaluku en won fi ma pe ori ki re a ba pe ni isin arorun arorun o se ti aso eyun nbe ni isin iru awon ile omo olugbojo ni won
begun ba yi pe o gba bo ba po gorun kan ni o de ologbojo ohun si ni baba egun egun edile ologbojo lawon ele se e wa le so ri ki ologbojo yen fun wa so ni fun da die bo gba so ani ologbojo eso gba ro ogbojo ologbe mo le o ma sun kikeje bi eni so mo o fa nda baba mi mo fe se fa go ngbale omo awuran mesan logbin e to nu ri ko son de logbin le e ta mori ke fun e ta yo ko awewu eje kan le kan le omo oru loju meji fi wole na e won je na olojo nso olojo mo so mo n ta ba re la jo n pora wa so lori ki n gun lo eh o na ni o mo san san le ju gbe eju ogbin e ma je ju begun meje o me legun se ke ti wiri e so ogbin ni mo leyin ago gigun ndi ile ti ri omo ile sin wo omo o sa je.